pẹ́ẹ́kú dédé àkókò yìí ẹ jẹ́ ń lòlẹ̀ kí ó yé mi mọ̀mọ́mọ́ ni o I do what? àìmọ̀ọ́mọ̀. mo kí gbogbo apá kù sí mi òní ìsinmi aláyọ̀ ló máa jẹ́ fún aláṣẹ Èdùmàrè bẹ́ẹ̀ ṣe ń wọlé gbogbo ọmọ kóòtù òjíire bí ẹ bá ń pín prógráàmù yìí ẹ jẹ́ ó délé kó dóko kó dẹ́sẹ̀ kùkú kó dọ́nà jíjìn àánú Olódùmarè ọba kò ní fi wálẹ̀ lágbára Ọlọ́run ìbànújẹ́ ò ní kàn wá ẹsẹ̀ ntẹ́lẹ̀wọ̀ ò ní báyé nú mo kí wa pa kú ìsinmi òní ìsinmi ayọ̀ ìsinmi ìdùnnú ìsinmi àlàáfíà gbogbo wa lónìí láti lọ jọ́sìn láwọn ibi tó yẹ ká ti jọ́sìn àwa tá a lọ sí ṣọ́ọ̀ṣì àwa tá a lọ sí mọ́sálásí tá a lọ sàsàlátù àwa tó jẹ́ pé ọ̀sẹ̀ yìí lọ́sẹ̀ ẹ̀sìn wa mo kí gbogbo wa pa kú dédé àkókò yìí Mr. C. Sọ́líù Olúgbélé láti Ìsẹ́yìn ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ̀yin lọ máa sẹ́yìn orò ọmọ asẹ́ tí mú mi kíkankíkan bàbá ń sẹ́ gègé ọ̀tẹ̀ ká mú ta sẹ́yìn kúrò òrípa asẹ́yìn ò ní bá wọn dìtẹ̀ lágbára Ọlọ́run ẹ̀ ní mọ̀ṣẹ́ ní mọ̀bànújẹ́ ẹ kú dédé àkókò yìí látòrí YouTube Mr. Aliu Ọmọnìyí Ọmọnídẹ́ ọmọ ńlá ṣẹ̀yìndé bó bá dalẹ̀ ọ̀rọ̀ tá a fẹ́ sọ lónìí ó wà very very important ọ̀rọ̀ náà ti wà nílẹ̀ tipẹ́ táwọn èèyàn ti ń bi mí lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nípa ẹ̀ wọ́n máa ń sẹ̀ndì prógráàmù èèyàn wa kan sí mi wọ́n á ní kí n wo wọ́n play voice note kan bẹ̀ àwọn nǹkan kan máa ń wà lọ́rọ̀ tèmi pé mi ò kí ń gbọ́ ètò elétò kì í dẹ̀ ṣe ti gbéraga mi ò kí ń mọ tí ẹlòmíín sọ ìdí ni pé n tó wà lọ́kàn tèmi tí mo fẹ́ ṣe létò lèmi mọ̀ ojú ọ̀nà ibi tí mo fẹ́ sọ̀rọ̀ lọ nìkan ló ṣe pàtàkì sí mi ni mo máa ń ṣe ìwádìí mi lé lórí torí pé Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní ẹni tá à ń wò kì í wòran àti pàápàá ẹni tíṣẹ́ rẹ̀ ò bá tó níṣẹ́ ni màá ń ṣàyọjú ràn ṣíṣe oníṣẹ́ mo ti sọ lọ́pọ̀ ọgbà pé wákàtí 24 nígbà míì a máa ṣàìtó fún mi láàrin odidi ọjọ́ eléyìí ò jẹ́ láǹfààní láti gbọ́ kí ni Táyé ń sọ kí n Kẹ́hìndé ń sọ nígbà tí ò bá ti wúlò fún mi mo wá rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń sọ̀rọ̀ nípa rẹ̀ ẹ̀rù ń bà wọ́n àyà wọn ń já torí àwọn kọ́ńtẹ́ǹtì fídíò yẹn wọ́n lẹ́nìkan sí voice note ìyẹn wa kan wá play ẹ̀ lórí prógrámù tiẹ̀ gbogbo àwọn nǹkan yẹn èmi máa ń rí gẹ́gẹ́ bí product ẹni yẹn ẹni tán fún ní voice note ló lò ó èmi náà ò nídìí láti gbé voice note ẹnìkan ṣùgbọ́n tó bá jẹ mọ́rọ̀ ilẹ̀ káàárọ̀ òjíire ó possible ká ṣe bẹ́ẹ̀ unfortunately voice note yẹn mi ò ní láǹfààní láti lò ó Kẹ́hìndé àkọ́kọ́ ni pé kò clear ẹlẹ́ẹ̀kejì ni pé onítọ̀hún change ju voice ẹ̀ lélẹ̀ tó túmọ̀ sí pé bọ́ bá dogun dọdẹ lọ́jọ́ iwájú olúwa rẹ̀ ò ṣeé trace lélẹ̀ tó túmọ̀ sí pé òǹtọ̀hún ò nítumọ̀ kankan ntòǹtọ̀hún sọ kò nítumọ̀ ó nítumọ̀ kò nítumọ̀ lọ́dọ̀ tèmi ó nítumọ̀ lọ́dọ̀ èèyàn púpọ̀ tí wọ́n jọ mọ káàárọ̀ òjíire bí ó rẹ̀ jẹ́ concern fún wọn pàápàá jùlọ àwọn tí wọ́n nífẹ̀ẹ́ àtìgbàgbọ́ nínú ọ̀rọ̀ Yorùbá nation ọ̀nà Yorùbá nation ẹ má gbàgbé o àwọn tó nífẹ̀ẹ́ ànídọ́kàn sí ọ̀rọ̀ Yorùbá nation wọ́n jẹ́ àwọn tí ipò torílẹ̀-èdè Nàìjíríà wà tó ti sú nínú ilé tí mo jẹ́ ọ̀kan lára wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣùgbọ́n gbà tó jẹ́ wípé ó ti di rúwà ògèrè wá tó jẹ́ pé àwọn tó yé rẹ̀ òye ńlọ́pọ̀ jù ń bẹ̀ tí wọ́n dabarú ẹ̀ ló jẹ́ kí n rìn sẹ́yìn torí pé tẹ̀tẹ̀ mi ò fẹ́ tẹ́ láwùjọ ẹ̀fọ́ ló ṣe yẹra féwékéwé àfòmọ́ mi ò fẹ́ bá gbòǹgbò tán lọ́jọ́ ta kété sílẹ̀
torí pé ẹni tí ó bà mí jẹ́ tí ó bòókọ mi jẹ́ tí ó bòókọ ọ̀ràn mi jẹ́ máa máa rìn jìnnà sírú wọn. Kí ni tó ṣẹlẹ̀? Wọ́n ní ẹnìkan sọ wípé bá a bá gba Yorùbá nation ń pé Aláàfin ni yóò jẹ ààrẹ. Kí n tó wá sọ̀rọ̀ nípa rẹ̀, mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kan lánàá tí mo ní wọ́n ṣe apá kejì lónìí. Eléyìí ni mo pè ní Dùǹdú Aláàfin ńlá tájù, bàtà ọba Ọ̀wọ̀ adé ń ró wálewále. Yorùbá sì ní bí bàtà bá ń ró wálewále ó ṣe tán tí yóò yá ni. Bẹ́ẹ̀ bá gbàgbé mo ti ṣe apá kínní lánàá. Apá kejì ni wọ́n kọ́kọ́ kà kí n tó wá yànnà náà ọ̀rọ̀ ti Yorùbá nation. Mo rí i pé kò ṣeé pín méjì. Tá bá ní ká pín méjì kò ní já tètè yà sí ibòmíì tá fẹ́ yà. Bóyá ká lè sọ̀rọ̀ tó ń Yorùbá nation dé kí n ka apá kejì Aláàfin Ọ̀wọ̀ adé, the bata drum is sounding too loudly too, látọwọ́ Túndé Ọdẹ́ṣọlá, published in the Punch on Friday, May 16, 2025. So mi mọ̀ ilé bó ṣe yẹ ká ṣe. Èmi rò wípé méjèèjì lè lọ́nu ara wọn, kò sí ní tó burú ńbẹ̀. Ẹ jẹ́ kí méjèèjì ó lọ́nu ara wọn. Mi ò dẹ̀ nílò àmì fàágùn fún. A máa gé pépèpé, a máa analyze ẹ̀ pápápá. And again lórí YouTube ẹ mọ bá mi share rẹ̀, lórí Facebook ẹ mọ bá mi share rẹ̀. Ẹ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọlé ká lè jọ treat ẹ̀ once and for all. And again, ẹ̀yin tẹ́ bá fẹ́ support mi lórí Facebook, ẹ lè ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ support mi lórí YouTube, ẹ̀yin náà lè ṣe bẹ́ẹ̀. Ẹ má ẹ̀sẹ̀ jẹ́ kí n mọ̀ béèrè pé kẹ́ ẹ ra sticker fún mi kí yẹn má jẹ́ distraction. I love to go straight to the point. Ṣùgbọ́n Yorùbá ní ibi tá a ti ń sọdún ńlá sàmàjà ńlá ti sọdún múláwá, ibi tá a ti ń tọ́lọ́jú ọlọ́kùnrin ńlá ti tọ́jú ara ẹni. Iṣẹ́ tá à ń ṣe kì í ṣe iṣẹ́ tó lówó oṣù. Yorùbá sì ní iṣẹ́ tí ò lówó oṣù kì í láfẹ̀yìntì. Àwọn náà ló wá sọ wípé iṣẹ́ tó bá ti gbàágùn lójú ẹni dandan ni kó wá ń jẹ fún ni. Ó túmọ̀ sí pé mi ò kọjá àyè tí n bá béèrè ìrànlọ́wọ́ tàbí support lọ́dọ̀ ẹ̀yin olólùfẹ́ mi tàbí ẹ̀yin olólùfẹ́ Yorùbá nation tàbí ẹ̀yin olólùfẹ́ ilẹ̀ káàárọ̀ oòjíire. Tẹ́ ẹ fẹ́ kíyàwó jẹ wá, tẹ́ ẹ fẹ́ ká sánná ní, tẹ́ ẹ fẹ́ ká là ká lu, tẹ́ ẹ fẹ́ káwọn ọmọ wọ́ kàwé kí wọ́n ríṣẹ́, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà lókè òkun. Ẹ̀yin ni kinní ọ̀hún wọ̀ lọ́rùn jù. Àṣírálì o ní London, àṣírálì o ní UK, àṣírálì o l'Amẹ́ríkà, àṣírálì o ní Germany, àṣírálì káàkiri ẹ̀yin lẹ́ ń sponsor ẹ̀. Ẹ máa jáde tinútinú tọkàntọkàn. Kò sí nǹkan méjì tó fà á. Ìfẹ́ ìlú lẹ ní, ìfẹ́ ìran yín lẹ ní, lágbára Ọlọ́run. Ọlọ́run ní ṣe tí ń lẹ́bi. Níbi tọ́rọ̀ ń dé dúró ó ṣe pàtàkì pọ̀ ká jókòó àpérò lé lórí. Láì dènà pẹ̀lú ẹ jẹ́ kí n Mr. Clement Ọláolú Ẹlúsakin ẹ fẹ́ join mi lórí live yìí, but unfortunately mi ò rò pé network mi máa ń gbèrú nǹkan bẹ́ẹ̀. Ẹ jẹ́ n try láti hard yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni máa ń fẹ́ join mi lórí program, but unfortunately network bíbá yìí ò lágbára tó. So mi ò rò pé ó máa hard yín, yóò padà dá yín padà náà ni. Gẹ́gẹ́ mo sọ, láì ní dènà pẹ̀lú láì nígbà àsìkò yín, torí pé òní lọ́jọ́ ìsinmi lóòótọ́, ṣùgbọ́n ẹ kẹ́ ẹ fi máa múra lẹ̀ fún iṣẹ́ ọ̀la ni. Aláàfin Ọ̀wọ̀ adé, the bata drum is sounding too loudly too. Mo ti kà wá lánàá. Túndé Ọdẹ́ṣọlá, published in the Punch on Friday, May 16, 2025. With 3 horizontal lines on each side of his mulatto cheeks, complementing the 3 vertical lines on his forehead. The Abaja tribal marks beautifying the face of Adejoyegbe Adefunmi were not sculpted in the heart of Yoruba land. They were incised in the United States of America when the prince was 8 days old. His father, Obefuntola Osei-Jima Adelabu Adefunmi I, who founded Oyotunji, an African village near Shedom, Beaufort County, South Carolina, joined his ancestors on February 11, 2005, after living for 7 decades and 6 years. Oba Adefunmi I embarked on the journey to the great beyond
after decades of the throne, bestowing a legacy of Yoruba cultural reawakening. His son and successor, Oba Adejuyi Adefumi II, was the 19th among 23 children, all of who were born to Efuntola in the polygamous family he ran in the US. Tragically, the successor of Oba Adefumi II succumbed to the multiple knife injuries inflicted by his elder sister, Akiba Kasali Miredit, 53, on Monday, July 29, 2024, after the village celebrated Shango Festival the previous Saturday and Sunday. But in a viral video recorded years before his death, the 47-year-old Oba Adefumi II spoke with pride about the vision and enduring relevance of Oyotunji, saying, and I quote, "Oyotunji African village is one of its kind in North America today. It is the only African village with a king, king's wives, with chiefs, a school, a library, and all of those good things. Oyotunji was configured to be a monastery of sorts for the reconfiguration, restoration, and of course, researching our traditional African culture. We are descendants of West Africa, of course. As we know, people without a culture are lost." He continued, and I quote, "The future of Oyotunji remains relevant in that we continue to educate, we continue to cater to all of those who are still searching, looking for their ancestors and who they are. By coming to Oyotunji, you can get a snapshot of how our ancestors lived before. You are going to get a splash of Africa in one day, from the cuisine to the dancing, the drumming, the atmosphere, and the heat from the sun is really reminiscent of Africa. Our gates are always open to people to come, and we offer them spiritual services. We do not practice a religion, we practice a culture. And that's why we want people to know about Oyotunji, and you can be a part of this culture." In an interview published in The Punch on April 15, 2017, the young ruler of the village, which sits on 27 acres, said Oyotunji over the years has been sustained by God and the selfless commitment of villagers. His words, and I quote, "Our forefathers and mothers were the ones who pulled their small resources together to get the land, and the rest was up to Eledumare. We had the men in the village who were the builders, and the women in the village were the protectors of the village, and the children were the future. There was no funding from the government." Àwọn ntọ́wà nílùú èbó tọ́jọ́ ọmọ Ọ̀yọ́ ọ̀hún ó sì ní gọ́ọ̀mẹ̀ntì ń fún ọ lówó. There was no funding from the government. Africa or Europe, we utilized our African culture to create income. So Oyotunji became a tourist destination. On the origin of the tribal marks in the community, the king explained, and I quote, the tribal marks began in Oyotunji in 1975. Each person in Oyotunji began to receive tribal marks. I received my Ilauju (tribal marks) when I was 8 days old, just before the Isomoluruko (naming ceremony. Men and women received them. However, today, it is not mandatory as it was. Now, it is up to the parents and children if they want to receive them. Today, many adults are coming to us to receive tribal marks, but I tell them, we don't do it when you are old because it is very painful. As a child, it is just like circumcision. It is the child's first out in the community. When you bleed, they put away
bracket leaves, and ashe traditional powder. When those things are pulled, they make you powerful. We chose to be a mark similar to the Oyo people because my father was so mystified by the Oyo Empire. I don't think there has been an empire like that since, and that is why he named the village after Oyo. As we know, Oyo was the political capital of the Yoruba people, while Ile-Ife is the spiritual capital of the Yoruba race. Oba Adefumi II also spoke about how his father became king. The title was not self-proclaimed. He emphasized, recalling that the people of Oyotunji made his father king in 1972 when they felt the village needed a leader. And I quote, "Some of our descendants were stolen and taken to America by my father, but my father always knew that he had royal blood. It was not until 1972 when the people of Oyotunji, after 20 years of Yoruba culture development, realized that my father should become a king. My father did not make himself a king. He was just the builder and constructor. One day, the people woke up and decided to make him king. They told him to sit down and said that from that day, there was no more work for him and he would become the ruler of the village," he said, explaining how Oyotunji draw its spiritual legitimacy from Ile-Ife. Oba Adefumi II recalled his father's visit to Nigeria in 1981 for the Orisha World Conference and how Ooni Okwadeshijuade made his father king. Adefumi said, and I quote, "My father visited Ile-Ife on November 16, 1981 for the Orisha World Conference held at the University of Ife. Meanwhile, Oyotunji had been in existence for about 11 years, while the Yoruba culture movement had been in existence in North America for about 20 years. Baba came to the conference, and Oba Sijuade was there. According to Adefumi, Oba Sijuade was impressed when his father showed pictures and slides of Oyotunji on a projector, saying this prompted the paramount ruler to invite his father, along with all the dignitaries that attended the conference, to a reception inside the palace. And I quote, "During the reception, he, Ooni, surprised my father by singling him out, and he told his kingmakers to take him to the back of the palace. There, my father said, they sacrificed a goat to the Adaoba Akogun, the sword, and the Ooni consecrated it by saying that from that day forward, the Efuntola will be the king of all the Yoruba in North America. This was the second coronation for my father. He then received the official status from the source of the Yoruba kingdom. Baba came back to the United States with that and began to expand the royal family, the crowns, royal insignia, and the Yoruba culture, but this time with the spiritual backing of the source. He said, for any Yoruba king to fight over the control of Oyotunji is tantamount to the parable of Enere Nkanhi, someone who finds a prized jewel and is dying out of excitement over his find. What should the one that lost the jewel do? Oyotunji means Oyo has risen again. Its conception was the sole work of African Americans inspired to retrace their ancestry. No Ooni or Aláàfin supplied manpower, nor contributed a dime to the creation of Oyotunji, thereby making any claim to the community by any traditional ruler an attempt
to reap where they did not sow. And I quote, kò sí gbèrò mi láàfin is an ancient proverb which validates the palace as a silo where the poor drop choice foods and were. But some Yoruba monarchs are changing this narrative. One such example is the Orangun of Okela, Oba Adedokun Abolarin, who built a school for indigent students. Another example is New Owa Obokun of Ijisland, Oba Adeshoye Ashrob, who has deployed his funds to the construction of roads within his domain and the sponsoring of 50 Ilesha youths to Nasarawa State for an agric empowerment program. Retired broadcaster and a cousin to the Kabiyesi for Lashade Odunlade Ne Ashraf also said the Owa Obokun has given 1,000 indigent students in the community bursary awards. Brackets, bàbá ò gbọdọ̀ sọ wípé ó di ọwọ́ ọmọ òun lọ́rùn. A father shall never seek help in the hands of his children in heaven. No matter how successful the child is, he is the son of his father. There is no gainsaying that fact that Oyo played a prominent role in the protection of Yoruba land hundreds of years ago, but the place of Ile-Ife as the source is evergreen. When scholars speak about the old Oyo Empire, they refer to it in the past using the verb was because it no longer exists. It no longer exists, but Ile-Ife is past, present, and continuous because it is the source of Yoruba. After the fall of Oyo Empire, Ibadan warriors also protected Yoruba land. Is it therefore right for the Olubadan to claim equality or supremacy over the Ooni? No. After Nigeria's independence, Ibadan rose to become the political capital of the Western region, while Lagos rose to become the commercial capital of the entire country, and later became more politically powerful than Ibadan from 1999. But won't it be childish for Ibadan Lagos to bicker over who is greater when there are many issues confronting the Yoruba race? In the Ogbori Elemosho epic by Lere Paima, tèmi náà ti lò, the antagonist Elemosho once Ṣọ̀ún Ògúnlọlá, the protagonist, ó máa jẹ́ kí àwọn Ọ̀yọ́ tàn ẹ́, don't let Oyo people deceive you. This is a piece of advice for Aláàfin. The Aláàfin shouldn't allow bad counsel to mislead him. He started well. He should not derail now. The Ooni too will find his counsel and the Agbanigba counsel invaluable because truly tolerance is the fault of the elderly. The Awishi Agbaye, Professor Wande Abimbola says, plans were afoot to settle the alleged bickering between the two prominent rulers, saying it was unnecessary. In an interview with me, Abimbola said, Yoruba, and I quote, Yoruba elders shall look into it. We shall settle it. The Yoruba do not need such a quarrel. Ife is the source of Yoruba, and Oyo played a crucial role in the history of the Yoruba. So both rulers should show respect to each other. We must find a middle ground for both respected kings to stand upon, a middle ground of honor and solidarity for us all. No Ooni in history ever wore tribal marks, though the Pele tribal marks are the commonest in Ife. Abaja is the most common tribal mark among Oyo people. Therefore, if Unipele, the Pele tribal marks wearer, is angry
let the Alabaja hug him. The Aláàfin and Ooni should unite. Email tundes2003@yahoo.com. Facebook @Tunde Odesola. Twitter @Tunde Odesola. Reader Àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò. Well, mo nígbàgbọ́ pé gbogbo ọmọ káàárọ̀ òjíire bí la láǹfààní láti gbọ́ àpilẹ̀kọ yẹn látọwọ́ ọ̀gbẹ́ni Túndé Ọ̀dẹ́ṣọlá. Àpilẹ̀kọ ọ̀hún jáde nínú ìwé ìròyìn The Punch lọ́jọ́ Jímọ̀ ọjọ́ 16 oṣù karùn-ún ọdún tá a wà yìí, lílé tó túmọ̀ sí wípé ìran ọmọ aládèran kóòtù òjíbí, ìran ọmọ káàárọ̀ òjíire gbogbo ọmọ Yorùbá, àwọn nǹkan tá ń fà yìí kò necessary, ìsìn tó yẹ ká máa fà, but unfortunately àwọn tọ́rọ̀ òye, àwọn tí ìtàn òye, àwọn tó yẹ òye, àwọn tí nǹkan òye, àwọn tí làákàyè wọn ò tó nǹkan, àwọn ní ń da nǹkan rú, àwọn ló bí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí, àwọn ní ń lùlù tí ò da sí ti bàbá wa aláyélúwà ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́. Gbogbo n tó wá wù ká wí, Ọlọ́run nínú àánú ẹ̀ yóò yanjú ẹ̀ láàrin àwọn bàbá wa. Ọkàn jẹ́ wípé orò mọ́sọ̀kù eléyìí tó mú lọ́wọ́ náà yóò sì padà sọ ọ̀rọ̀, kódà káwọn ọba méjèèjì ó parí ìjà wọn lọ́la, ìtàn tá à ń sọ kò sẹ́ni tí yóò stop ẹ̀, kò sẹ́ni tó máa dá wa dúró, kí lèèyàn jẹ́ àwògedengbe fún gbogbo ọmọ tẹ́títẹ́tí tó mọ̀ ọ̀rọ̀ gbọ́. Now ẹ já wá padà sórí ọ̀rọ̀ ti wípé bá a bá tiẹ̀ gba Yorùbá nation, wọ́n ní Aláàfin ni yóò jà Ààrẹ. Ẹ̀rù wá ń bà wọ́n mọ́ káàárọ̀ òjíire bí gbé then ẹ jẹ́ ká change orúkọ ẹ̀, ẹ jẹ́ ká ṣe gbá, ẹ jẹ́ á sọ di Odùduwà nation, ẹ jẹ́ á sọ di kinní kan nation, ẹ jẹ́ á yí padà, ẹ jẹ́ á ṣe gbá, ẹ jẹ́ á ṣàwo. Mọ̀ wá ní ó yẹ ká sọ̀rọ̀ díẹ̀ lórí ẹ̀. Kí ni tó yẹ ká sọ lórí ọ̀rọ̀ Yorùbá nation or no Yorùbá nation? Ó ní wípé ǹjẹ́ ìran Yorùbá nídìí ọ̀rọ̀ Yorùbá nation now? Tẹ́ bá bí èmi Àkàndá léèrè, máa sọ fún yín pé 100% a nídìí ọ̀rọ̀ Yorùbá nation nísìn. Bó bá jẹ́ pé lóòótọ́ la lè bára wa sòótọ́ ọ̀rọ̀ ká sì gbóòótọ́ ọ̀rọ̀ lẹ́nu ara wa. Kí ni ìdí tá a fi nílò Yorùbá nation? Ìdí ni wípé ààrẹ tí ń bẹ ń bẹ lọ́wọ́ ọmọ Yorùbá ni. Ààrẹ tó ní èròǹgbà tó dáa fúnra Yorùbá ni, fún gbogbo ẹ̀yà ni, fórílẹ̀-èdè Nàìjíríà ni. Ààrẹ tó jẹ́ wípé lẹ́yìn rẹ̀ kò tún sábà sí ẹni tó kúnjú òṣùwọ̀n tó tiẹ̀. Ẹ má bínú o, nǹkan wọn lóòótọ́, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí Bọ́lá Ahmed Tinubu ń ṣe tó dáa ẹnìkan kò wí sóde fún yín ni o. Àti pàápàá mo rí nírìí pé gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ káàárọ̀ òjíire bí a ní díẹ̀ ìkà díẹ̀ nínú. Èmi ò dá, ẹ̀yin ò dá, àwa ò dá, àwọn náà ò dá. Kẹ́nìdí ká ní nǹkan tí ò dá ni Bọ́lá Tinubu ṣe, bọ́n bá ti gbé lẹ́yìn náà ti gbé sókè. Ráìsì wálẹ̀, ẹnìkankan nínú wa ò tiẹ̀ sọ ń pa rẹ̀. Ìgbà tí ráìsì di 120,000 naira amúgbèké, ìgbà tí ráìsì di 100,000 naira amúgbèké, ìgbà tí ráìsì di 56,000 naira ẹnìkan kò rí nǹkan kan sọ. Because you are making your money from propaganda, do not stop. Tó bá jẹ́ propaganda ní tòótọ́, o ṣe o ọ̀rẹ́ wa, mọ́ lọ́nu dustbin táwọn mọ̀lẹ́bí rẹ̀ wà. So nígbà tí Bọ́lá Ahmed Tinubu ń gbà wọn nǹkan rere ṣe, kò sẹ́ni tó sọ nǹkan kan báyìí o. Ìgbà tí epo di 1,000 gbogbo alápariwo, ìgbà tó dín padà ẹnìkan kò wí nǹkan kan mọ́. Ṣé bẹ́ẹ̀ ló sì yẹ kó rí lórílẹ̀‐èdè Nàìjíríà? Kí ló dé tá a yabara mú oore jẹ, especially àwa Yorùbá? Kí ló dé tá a kì í mọ iye èèyàn? Kí ló dé tá a kì í appreciate èèyàn? Lóòótọ́ iṣẹ́ ààrẹ làárẹ̀ ń ṣe, iṣẹ́ tó sọ pé òun ó ṣe ní ń ṣe, but to the best of my knowledge, tó kan ọmọ Yorùbá nìsín, tó pé ọmọ Yorùbá nìsín ni bí Bọ́lá Ahmed Tinubu ṣe máa wálẹ̀ kejì. I am not campaigning for him because mi ò kí ń sọ olóṣèlú, but tẹ́ bá fẹ́ gbọ́ reality, mi Àkàndá ọ̀rọ̀ máa sọ reality fún yín. Bàbá sọ̀rọ̀ Yorùbá nation nìsín bí ìgbà téèyàn ń waste time ara ẹ̀ ni. Ẹ gbọ́ kinní yìí kẹ́ ẹ fi sọ́wọ́ àlàáfíà. Yorùbá nation máa wáyé, tàbí ká sọ pé Oòduà nation máa wáyé, Odùduwà nation máa wáyé, káàárọ̀ òjíire nation máa wáyé, ọmọlúàbí nation máa wáyé
ṣùgbọ́n kì í ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí n tó kàn lèèyàn máa ń sọ̀rọ̀ nípa rẹ̀. Kò sẹ́ni tó lè jẹ́ ó wáyé ju Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lọ. I can't wait láti rí ẹ̀yà míì kó gbàjọba lọ́wọ́ Tinubu. Mo fẹ́ wo bíran Yorùbá ó ṣe fail. Mo fẹ́ wo ẹni tẹ́ fẹ́ complain fún. Mo fẹ́ wo ẹni tẹ́ fẹ́ pariwo lé lórí. Mo fẹ́ wo ẹni tá a fẹ́ sunkún tọ̀. Mo fẹ́ wo ẹni tá a fẹ́ sọ pé ó ṣe dáadáa. Odidi ọdún 8 Buhari kò sẹ́ni tó wí nǹkan kan. Ọdún 8 Ọbásanjọ́ ó ṣe ọ kọjá lọ. Ọdún 8 Yar'Adua àti Jonathan wọ́n ṣe nǹkan tó wù wọ́n lọ ni. Kò sẹ́ni tó pa wọ́n torí ẹ̀, kò sẹ́ni tó sunkún torí ẹ̀. Ọdún 8 Buhari lọ, a tún bẹ̀rẹ̀ sí ní praise Jonathan. Buhari yẹ kó ṣàwọn nǹkan kan ṣùgbọ́n ẹ̀rù ń bà á kẹ́ mọ́ bá kó ìrà ìjọba ìtorí pé ó fẹ́ wálẹ̀ kejì. Ọwájọ́ jẹ̀ tí ó lọ, ó fi ọ̀pọ̀lọpọ̀ kòtò, ọ̀pọ̀lọpọ̀ àkùdé, ọ̀pọ̀lọpọ̀ ilé ẹgẹrẹmìtì sílẹ̀ fún Bọ́lá Ahmed Tinubu. Ó jẹ́ kí Bọ́lá Ahmed Tinubu mọ clear many messages. Ṣé mẹ́sì ni àbí messages? Ẹ̀yin grammarian, ẹ̀yin lẹ́mọ̀ o, kì í ṣe èdè Yorùbá o. So lọ sọ Bọ́lá Ahmed Tinubu sínú àwọn nǹkan kan. Bọ́lá Ahmed Tinubu ṣe ìwà proactive. Ó jẹ́ kó take àwọn steps kan. Lóòótọ́ àwọn ìgbésẹ̀ tí Bọ́lá Tinubu gbé ó máa affect wa, yóò yọ wá lẹ́nu. Ṣùgbọ́n fúngbà díẹ̀ ni, lẹ́yìn ìgbà díẹ̀ yẹn títa ríro la kọlà ńgbà tó bá jiná tán ní tó doge. Ńgbà tó bá jiná tán ńgbà náà láti wá ẹ̀sẹ̀ appreciate Bọ́lá Ahmed Tinubu. Ṣùgbọ́n tí ó ń bè mí nù ni pé nǹkan lọ sókè gbogbo alámúgbèké. Ó ti wá wálẹ̀ ní ìsìn àsọ̀rọ̀ mọ́. Kò sẹ́ni tó yin Bọ́lá Tinubu, kò sẹ́ni tó sọ wípé ó try, kò sẹ́ni tó sọ pé iṣẹ́ rẹ̀ yọ. Nǹkan ọ̀gbìn náà ti ń wálẹ̀ díẹ̀díẹ̀. Bí èèyàn bá ṣe ń tí ọ̀dà tá a ṣépè fún, bó bá ti ń ṣe nǹkan tó dáa díẹ̀díẹ̀, ẹ já gbìyànjú láti máa ṣàdúrà fún. N tí máa ń bí mi nú lórí ọ̀rọ̀ àwa ọmọ káàrọ̀ òjìrè lélẹ́yìí, a kì í appreciate èèyàn. Ayé àgùnfẹ́lẹ́sìn àná ní tá a bá ń jẹ lọ́wọ́ nìkan náà la mọ̀. So jẹ́ nǹkan tó kù díẹ̀ káàtó. So lórí ọ̀rọ̀ ti pé bàbá gba Yorùbá nation, Aláàfin ni ó jẹ ààrẹ. Lo and behold, kò yẹ kí lèyìn wọ́n ṣẹ̀rù bẹ́ anybody to the best of my understanding. Púpọ̀ nínú àwọn tí wọ́n sẹ́ndì kìíní yẹn sí mo mọ̀ pọ́n wà lórí program nísìnyí. Mo dẹ̀ mọ̀ wípé wọ́n ò lè tẹ̀lé mi pẹ̀lú ọ̀rọ̀ tí mò ń sọ. Ìdí tí òfin necessary ni pé a ti mọ ibi tí ilẹ̀ Yorùbá wà. Àwọn ọmọ káàárọ̀ òjìrè dẹ̀ mọ́ra wa. So béèyàn tá bá fẹ́ béèrè fún kinní kan nation nísìn, a ti mọ̀ pé a lọ fún Yorùbá nation mọ́ until tá bá kọ́kọ́ jókòó pàdé àpérò láàrin ìran ọmọ káàárọ̀ òjìrè bí tá tún wá rí adopt same name tá fi Ọ̀yọ́ lẹ̀ tọ́yọ́ gbà wípé Ọ̀yọ́ làwọn tí wọn ò gbà páwọn nìkan Yorùbá, ìgbà náà la tó lè sọ pé Yorùbá nation. But láti mọ́ fúnra wa ń wàhálà lọ́jọ́ iwájú, ẹja mú Yorùbá kó ń bẹ̀. Bàbá fẹ́ béèrè fún nation, ẹja sọ di Oòduà nation lélẹ́yìí tọ́jọ́ kó gbogbo àpapọ̀. Advice ni o, kì í ṣe tìpátìkúùkù o, advice ni o. Now mbọ̀ o. Ẹni sọ wípé kí ni ó wálẹ̀, wọ́n náà gbẹ́ ni sọ pé kí ni ó wálẹ̀ àbí kí ni ó wálẹ̀, I don't know. Ṣé ráìsì ó wálẹ̀ lọ́dọ̀ tí èló wọ́n ń ta tẹ́lẹ̀, èló ni wọ́n ń ta nísìnyí? Nǹkan tó wọ́n globally ni, oúnjẹ tó wọ́n àwa la fà á, èmi àti ń la fà á torí ipá àdáko mọ́, torí pé oge ló wà láti ṣe, aṣọ tó neat ló wà láti wọ̀. Àwọn àgbẹ̀ wá jáde, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ra mọ́tò lérí ara wọn, àwọn tí ó parí ilé ń parí ilé. Ìgbà yẹn la tó wá mọ̀ pé ṣé àgbẹ̀ pé nígbà tí wọ́n sọ iye tí wọ́n ra kílò kòkó kan fún wa. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn àgbẹ̀ tí ń bẹ lóko ò lè pariwo bóúnjẹ wọn torí pé àgbẹ̀ ò kí ń jẹ ráìsì. Kò sí ní tọ́ka àgbẹ̀ pẹ̀lú ẹ̀wà, ní tágbẹ̀ fẹ́ jẹ ń bẹ nú oko wọn. Iṣu náà jẹ ni, ẹ̀fọ́ ni, ewébẹ̀ ni, ọ̀mùnú kókò ni, gbogbo ẹ̀ wà lóko. Ẹ̀gbọ́n King Sunny Adé látọdún náà ni kò ságbẹ̀ mọ́ lóko, kò ságbẹ̀ mọ́ lóko, ará oko ti darí wálé. Níbi tó yẹ kíran Yorùbá ó ti láròjinlẹ̀, òun ni wípé oúnjẹ tá à ń jẹ yípo ọdún Òkè Ọya ní ti ń wá. Ẹ sì ní ká lé àwọn ará Òkè Ọya lọ. Iṣu nọ́ọ̀tì là ń jẹ di ìsìn, ata tòmátò àtàlùbọ́sà nọ́ọ̀tì là ń jẹ di ìsìn, màálù nọ́ọ̀tì lẹ́fí ń ṣe bẹ̀, lẹ́fí ń ṣe ìnáwó. Àgbòtán kó wá láti nọ́ọ̀tì lẹ́fí ń ṣe iléyá ń bọ̀ ní ìsìn, nǹkan kó wá láti nọ́ọ̀tì lẹ́fí ṣe, gbogbo yín ti máa lọ dè síbi tán ti ń tà báyìí.
so kí ló dé tá à ń parọ́ tanra wa ló dé tá à sọ reality fúnra wa jáso tọ̀rọ̀ fúnra wa ntọ́ wọn kì í ṣẹjọ́ Bọ́lá Tinubu torí èmi àtẹ̀yìn tá a sá kúrò lóko ni mo ti sọ tipẹ́ láyé àtijọ́ nígbà táwa ń dàgbà bọ̀ ẹ̀gbẹ́ ilé la ti já tẹ̀tẹ̀ tẹ́rígbá mi wọ́n ń pè é oríṣiríṣi tẹ̀tẹ̀ ló wà ó fẹ́ tó 5 tẹ̀tẹ̀ pupa tẹ̀tẹ̀ funfun tẹ̀tẹ̀ àbáláyé tẹ̀tẹ̀ òpòpó tẹ̀tẹ̀ dágunró ẹ̀gbẹ́ ilé la ti já légédé àtiwájú ilé àti ẹ̀yìn ìkùlé la máa ń gbìn sí àtẹ̀gbẹ́ ilé la máa ń gbìn sí ata àti tòmátò ẹ̀gbẹ́ ilé la ti já kò rí bẹ́ẹ̀ mọ́ nísìn ló fà á tí obì ọ̀pàpà la fi ń pa wá tó wọ́n ní bàbá gba Yorùbá nation Aláàfin ní ọjà rẹ ṣé ká tiẹ̀ sọ pé àgbà Yorùbá nation lóòótọ́ ṣé ipò ààrẹ máa tọ́ sọ́ba because àwọn tí wọ́n ń sọ̀rọ̀ wọ́n dàbí ẹni tí ọmọ ti ń sọ mi mọ̀ bóyá àwọn ọ̀jọ̀gbọ́n wọ́n láǹfààní àti máa gbọ́ ètò yìí bóyá wọ́n lè pè láti ṣàlàyé fún wa títa bá la gba Yorùbá nation tòótọ́ ọba ni yóò jà rẹ pẹ̀lú tó òṣèlú tá ń bá lọ yìí pẹ̀lú bórílẹ̀-èdè Nàìjíríà ṣe ń lọ yìí èèyàn bíi méjì péré kí n tó máa lọ +234 915 147 9599 +234 915 147 9599 nọ́mbà tẹ láǹfààní àti pè mí sí nìyẹn bó tiẹ̀ jẹ́ wípé àwọn èèyàn dẹ́yẹ sí mi lónìí lórí YouTube wọ́n mọ̀ ni wọ́n ra síkà fún mi kò sí wàhálà ọjọ́ gbogbo kọ́ lọ́dún iná ò ní san gbogbo yín Ọlọ́run máa pèsè fún yín ẹ jẹ́ kí n máa tipa bẹ́ẹ̀ kí n máa sọ fún yín kí n máa rán yín létí nípa ayẹyẹ ọjọ́ ìbí mi tí ń bọ̀ lọ́nà ẹ jẹ́ mọ́ ṣé ní iṣu atẹnumọ́ràn tí kì í jóná iṣu atẹnumọ́ràn tí ò jóná atẹnumọ́ràn ń lọ yẹ̀ wò ni o bí bẹ́ẹ̀ kọ́ yóò jóná o iṣu mi ò gbọ́dọ̀ jóná o iṣu rẹ̀ yóò jóná o bí ó bá lọ mọ́ yẹ̀ wò kó máa yí padà o yóò jóná o so lélẹ̀ tó túmọ̀ sí pé aṣọ àǹkárá ti wà nílé àwọn èèyàn ti ń rà á mú kan mú méjì mú mẹ́ta wá wọ́n ti ń kó kẹ̀tíkẹ̀tí ẹ̀yin náà ẹ fìfẹ́ hàn ẹ jẹ́ kájọ ṣe ó yá kájọ ṣe gbogbo ẹ̀yin tó láyé o ọmọdé ìlú pẹ̀lú àgbàlagbà o aláṣọ ló ń lò òun alápàtà ló ń lọ bẹ́ẹ̀ Akínkúnmi Àlàbí ti dé tòsí o jẹ́ kájọ ṣe lètò tó gorí àléfà o ọ̀gá mi nù Akínkúnmi Àlàbí ó yá kájọ ṣe ọwọ́ kan ò gbẹ́rù dórí so ẹ jẹ́ kájọ ṣe ọ̀pá mẹ́rin pẹ̀lú fìlà 10,000 naira ọ̀pá mẹ́rin àti gèlè 15,000 naira ọ̀pá mẹ́fà àti gèlè 18,000 naira ẹ má wá gbàgbé náà ẹ lè polówó nínú program tó máa wáyé lọ́jọ́ náà báwo lẹ ṣe máa ṣe iwájú àti tà á iwájú òsínlẹ̀ ẹ̀yìn àti tà á fún Awikonko fans club 500,000 naira wọ́n rà á inner back page eléyìí wà nílẹ̀ 300,000 naira tẹ́ bá fẹ́ full page 200,000 naira half page 100,000 naira quarter page 50,000 naira àwọn èèyàn tí wọ́n ti ń béèrè fún lélẹ̀ tó túmọ̀ sí pé Ọlọ́run yóò gba gbogbo ògo mbọ́ o tí a bá akọ Tinubu sí Haúsá ni kò ṣe ni tèmi náà ń sọ nìyẹn o tá a bá sọ pé kí Tinubu ọmọ wọlé lẹ́ẹ̀kejì tẹ́yà míì bá fi wọbẹ̀ ìran Yorùbá jẹ́ mú kò mí ẹ̀ o ìgbà náà látò mọ̀ wípé gẹ̀gẹ́ sẹ́gbẹ́ gògóńgò lámọ̀ wípé ibi tá a ti fẹ́ kúrò ó dáa ju ibi tá à ń fojú wò lọ. kí lẹ́ni sọ ìjáre this issue is happening globally even honestly nǹkan wọn globally ni akandọ̀rọ̀ Awikonko àjàwọ̀ àrò Awikonko aṣọ lójú ọlọ́rọ̀ mo rò pé máa rí kọ́ọ̀lù méjì gbà ni o bóyá máa ráwọn èèyàn kan láti bá wa dá sí lórí ọ̀rọ̀ tí pé Aláàfin ni yóò jẹ ààrẹ nífà tó bá gba Yorùbá nation gan lọ́la Aláàfin ò lè jẹ ààrẹ Ọọ̀ni ni yóò jẹ ààrẹ
tó bá jẹ́ pé lóòótọ́ ni àrólé aníkìnìún wo pé bọ̀bọ́ ì ti rojọ́ jù, ti pariwo jù jẹ́ ǹdùnnú. God bless you. No be today. Mr. Ọláníyì Fọlọ́runṣọ́, God bless you, God bless you, God bless you. Àrólé aníkìnìún ti ṣíde fún mi. God bless you bàbá. Ẹ ní mò ṣe, ẹ ní mọ̀ yẹ, ẹ ní mọ̀ bànújẹ́. Àjò ríra wa pẹ́pẹ́pẹ́ ni o. N kò ní páyà àìsàn ní ṣe lágbára Ọlọ́run. Ẹ ní gbọ́mọ gbìn bíi ìtì ọ̀gẹ̀dẹ̀ lágbára Ọlọ́run. Ẹ kéré òkú wálé o. Ẹ kéré ìlú èbó wálé. Oko kọ́lẹ̀ wà. Ṣùgbọ́n gbogbo ibi tá a bá wà tó jájò, oko náà ní ká pè é. Ibi tá a ti lọ ṣiṣẹ́ ajé oko ni lágbára Ọlọ́run. God bless you bàbá. So like I said, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp. Tẹ́ ẹ bá fẹ́ aṣọ tàbí ẹ fẹ́ kí mi sínú program, ẹ kàn send the picture yín àti wordings. Àwọn ẹlòmíì ò like kí picture wọn wà ńbẹ̀. Ẹ kàn send the picture, ẹ kàn send the wordings àti orúkọ. Àwọn ẹlòmíì ò like kí complete orúkọ wọn wà ńbẹ̀. Ẹ lè send the first name lásán. Irú èmi ní ìsìn Adéoyè. Bá kọ ọ̀run ókè lórúkọ mi, lórúkọ ìdílé mi, Aké Àkàndọ̀rọ̀ Awíkonko fún tayé ọjọ́ ìbí nísàlẹ̀ ká dẹ̀ fi Adéoyè sí. Ọ̀tán. Example mo fi ṣe o. So tẹ́yìn náà bá fẹ́ ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ fẹ́ ká dárúkọ yín, eléyìí tó bá wù yín bẹ́ẹ̀. Ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +234 904 851 9362 +234 904 851 9362. Abocas mi ti dé. Abocas mi ti dé o. Abocas mi ti dé, ó ti dé. Ìjẹ̀bú wànú mi ti dé, ó ti dé o. Kékeré Ìjẹ̀bú owó. Gba Ìjẹ̀bú owó. Ọkùnrin Ìjẹ̀bú owó mọ̀ní. Obìnrin Ìjẹ̀bú owó mọ̀mọ̀ ní. Ìbànújẹ́ òní kàn ọ́ láyé. Abocas mi ti dé o. Ẹ ṣé gangan ni o. Abocas mi ní wáńtì Ìjẹ̀bú one. Ládùúrú gbogbo tẹ́ ẹ ti ṣe fún mi fún tayẹyẹ ọjọ́ òbí. Ẹ tún padà ra sticker fún mi ní wáńtì. Àwọn èèyàn kan ń bẹ Mr. Samuel níbi tẹ́ ẹ ti pè mí ẹ̀mí ò lè píìkì ẹ̀ sà. Ń bẹ mo ti ń ṣe program lọ́wọ́ lórí Facebook tí n bá ti ṣe píìkì ẹ̀ ó máa kúrò ń bẹ̀. Fóònù ni mò ń lò. Ó kàn wù mí láti interact pẹ̀lú ẹ̀yin èèyàn ni. Ó wù mí láti interact pẹ̀lú ẹ̀yin èèyàn. Ẹ̀yin tó kù tẹ́ fẹ́ ra sticker fún mi lórí YouTube. Níbi tẹ́ ẹ ti lè ṣàtìlẹ́yìn fún mi òjù bá náà lọ. Ẹ̀yin àgbàlẹ̀ ní iṣẹ́ tí ò lówó oṣù kì í láfẹ̀yìntì. Iṣẹ́ tèmi ń ṣe yìí kò lówó oṣù nínú. Kò sáfẹ̀yìntì ń bẹ̀, kò sí pension ń bẹ̀, kò sí gratuity ń bẹ̀. So bákan náà ni Yorùbá sọ wípé iṣẹ́ tó bá ti wá gbàágùn lójú ẹni dandan ni kó wá ń jẹ fún ni. Èèyàn wà ní òrùn ó má dàda ní ó ń sanko gbà ó wá ń lágùn wọ̀wọ̀wọ̀. Kẹwàá ní kí nìdí tó fi ń sanko kó lòun ọ̀pọ̀ àwọn kan déédéé ń san ni kò rọrùn bẹ́ẹ̀. Kó dìdí bá lé ilé ọmọ dárun mọ́jú. Ká máa ṣèwádìí bí ìtàn Yorùbá ò ṣe ní wọmi, báwọn kan ò ṣe ní gbá wa mẹ́rẹ̀, bí wọn ò ṣe ní fìtàn rọ wá kòtò. Kẹwàá béèrè pé torí kí mo ń ṣe kí n wá ní kì í ṣe nítorí ìran mi. Bó bá ti wá jẹ́ torí ìran mi ó yẹ kí ìran mi náà kán lè máa appreciate mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kì í ṣe pé ó compulsory fún yín, kò compulsory o, ìfẹ́ ni o, ẹni tó bá sì wù ni. Because kò sẹ́ni tó rán mi ń ṣẹ́ tàbá wò dáadáa. Pàpà síbẹ̀síbẹ̀ náà kù sí àmọ́ mórí iṣẹ́ yá. Mo ti ṣe part 1 àgọ́dọ̀yọ́, àwọn èèyàn expect part 2. Mo wá sọ fún wọn pé ìdí tí mi ò fi ṣe òun ni pé ewì ni mo fẹ́ kó jẹ́ kó lè bá wà web package. Ẹ̀yin náà máa rí yàtọ̀ nínú ewì àti ká sọ̀rọ̀ báyìí. Torí pé ó máa wà well documented. Yóò dẹ̀ ṣe fi pamọ́ sí archive. Yóò rọrùn láti máa listen sí even kẹ́ mọ́ wò ó. Fídíò ní lóòótọ́ ò bọ̀ tẹ́ bá ń play ẹ̀ ẹ máa understand, ẹ máa enjoy nǹkan tó wà ńbẹ̀. Mo wá ní torí pé part 1 tí mo ṣe àwọn èèyàn tó wò ó wọn ò pọ̀. Bí àwọn èèyàn tó wò bá ti pọ̀ kò lè pé mi, kò lè san wàhálà mi. Ẹ mọ̀ pé ìwúrí ni kí n rí pé ó dé ọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Because concern mi gangan ni pé iye àwọn èèyàn tó fẹ́ dọ́dọ̀ wọn. Bí ó bá ti wá tó bẹ́ẹ̀ mo máa wà discourage. Ń pé so kíní ò débi tí mo fẹ́ kó dé.
with that màá ní lọ́kàn pé kò lè ní impact tí mo fẹ́ kó ní. So ìdí nìyẹn mo sọ wípé tí n bá ti ṣe part 2 táwọn èèyàn tó wò ó bá ti lé ní 50,000 mi ní ṣe part 3 mọ́. Màá dẹ̀ bọ́lẹ̀ kúrò lórí ọ̀rọ̀ àgọ́dọ̀yọ́ ọ̀ ìtàn Yorùbá, màá bọ́lẹ̀ kúrò lórí ẹ̀, màá fèsì nǹkan míì jẹ́jẹ́ torí pé kò wá encouraging rárá. 11,000 ló wò ó. Àwọn tó ń ṣìdí ilẹ̀ wọ́n á ṣe fídíò 1 million ti máa wò ó, 2 million ti máa wò ó. So àwa tá a wá ń ṣe wàhálà ṣe research dárun mọ́jú lọ studio, ẹ mọ bí studio ṣe jìnnà sílé ọ̀dọ̀ mi ni. So gbogbo àwọn nǹkan yẹn èèyàn nídìí káwọn èèyàn encourage èèyàn lé lórí. Encouragement tẹ́ fẹ́ fún mi kì í ṣe pé kẹ́ ẹ sanwó fún mi. Ẹ̀yin ẹ kàn wò ó, ẹ dẹ̀ bá mi share ìfẹ́ lòmíì ọ̀tán ní tí mo fẹ́ òjò bá ń lọ. You just watch it and send it to another people, send it to many people. So báwọn yẹn náà bá ṣe ń wò ó ló máa fẹ́ mi ní ìṣírí. So ìyẹn ló máa encourage mi láti máa dig more. Ìtàn tó wà nílẹ̀, ìtàn tí tó ń bẹ nílẹ̀ Yorùbá, mo fọlọ́ ń búra èèyàn ò lè sọ tán lọ́dún kan. Ìtàn tí ń bẹ nílẹ̀ Yorùbá èèyàn ò lè sọ tán lọ́dún kan. Kéèyàn tó sọ ìtàn Ọ̀yọ́ tán, kó tó mú ti Ìlọrin, kó tó mú tọ̀fà, kó tó mú tẹ̀gbá, kó tó mú ti Ìjẹ̀bú, kó tó mú ti Rẹ́mọ, kó tó àìsẹ̀ lọ́ máa mú tàn lÉkìtì, kó tó lọ́ máa mú tàn lóǹdó, kó tó ẹ̀sẹ̀ máa mú ti Ifẹ̀, kó tó ẹ̀sẹ̀ máa mú tìpínlẹ̀ Ọ̀ṣun, kó tó mú tìpínlẹ̀ Ọ̀ṣun tán, kó tó mú tìpínlẹ̀ Ọ̀yọ́ tán, èèyàn ò lè sọ tán lódidi ọdún kan. Ó dẹ̀ wà very very important. Mr. Adéwọyè ráyìn gbólókọ̀ mi ni. God bless you, sir. Like I said, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +234 904 851. Mo sì ń fẹ́ káwọn èèyàn ra sticker fún mi sí ìjàre. Ìjẹ̀bú ló já mi láyà. Ọpẹ́lọpẹ́ àrólé Aníkìnìún tọ́kọ́ síde ètò. Mr. Ọláníyì Fọlọ́runṣọ́, àwọn náà bẹ́ sí. Abókàsì Ìjẹ̀bú ó já mi láyà. Mo tún wẹ́n tí ó tún ṣẹ̀rù bà mí, tí ó fún mi nírú tí Abókàsì fún mi. Abókàsì ní máa ń fún mi tó bẹ́ẹ̀ ní gbogbo ìgbà. Kì í ṣàkọ́kọ́, kì í ṣèkejì. Kì í ṣàkọ́kọ́, kì í ṣèkejì. Tí Abókàsì máa bó káàdì fún mi. Even kì í ṣe ń bíbà ẹnìkan. Bí Abókàsì bá rí mi lórí TikTok, láì béèrè rárá, látọdúnmọdún ni o. So ni mo fi máa ń sọ wípé ìmọ̀ ibi tí mo bá ti bá Abókàsì Ìjẹ̀bú pàdé. Send your account number lórí Facebook, Oduduwa Republic or Republic of Yoruba Land. Yeah, Oduduwa Nation dá. Ẹ má bínú o, Oduduwa Nation dá. Ẹ jẹ́ ń dá àwọn tó wà lórí Facebook yẹn lóhùn tí wọ́n ní kí n send account number mi. Okay now. Ẹ má bínú o. Ẹ má bínú o. Àkáǹtì mi tán ní send nù o. Ẹ jẹ́ n wò bóyá mo lè rí pin. Okay. Mo ti pin ẹ̀ síbẹ̀ yẹn sà. You will see it there. So àkáǹtì tẹ́ lè fi, tẹ́ bá fẹ́ support mi nìyẹn wà fún o. Kì í ṣe tẹ́ bá fẹ́ raṣọ o. Tẹ́ bá fẹ́ raṣọ lákáǹtì tiẹ̀ o. So now, like I said, ọmọ tó sọ lẹ́nu ó fàpò ìyàkọ́ ni o. Ìtàn Yorùbá wà very very necessary. And ká dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ti ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n mú ní bàádà. Èmi lọ́kàn mi ò fẹ́ pẹ́ nídìí ìtàn sísọ. Ṣùgbọ́n mo fẹ́ sọ̀tàn Ọ̀yọ́. Mo mọ̀ fẹ́ sọ̀tàn Ọ̀yọ́. Mo fẹ́ expose Àtìbà tí wọ́n lọ tẹ àgọ́dọ̀yọ́ dó, káwọn èèyàn lè mọ orí èèyàn tí ṣe àti reason táwọn Ọ̀yọ́ fi ń ṣe nǹkan tí wọ́n ṣe. And fídíò kan dẹ̀ ń bẹ lọ́wọ́ mi tí mo fi máa establish ẹ̀ wípé Fúlàní lọ́pọ̀ lọ́yọ̀ọ́. Bẹ́ẹ̀ ni mo sọ, fídíò ń bẹ lọ́wọ́ mi tí mo fẹ́ lò. So màá fi ṣètò níbi tí mo ti lè play fídíò, ẹ̀yin gangan wò fúnra lára yín. So God bless you baba, Mr. Ọláníyì Fọlọ́runṣọ́. Mr. Ọláníyì Fọlọ́runṣọ́, wọ́n ní Awíkóńkó baba, please don't be discouraged, you are God sent. God bless you baba. Mi ní wà discouraged.
mo lè máa narrate ẹ̀ báyìí tẹ́ bá wò dáadáa ẹ máa rí pé ewì gangan ni mo máa ń flow ń bẹ̀ jù ni ó mo lè méjèèjì náà lọ́nà mi o but ewì yẹn gangan ni lọ́nà mi ìyẹn ló yé mi ìyẹn ni mo máa ń feel happy tí n bá ń ṣe ṣùgbọ́n jẹ mọ́ wàhálà tó pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà máa ń sọ pé Awíkonko bó tiẹ̀ ṣẹ̀ kọ̀ọ̀kan lọ́sẹ̀ ẹ máa bá wa ṣe ewì ẹ máa release ewì inú mi wá dùn pé wọ́n ń béèrè bẹ́ẹ̀ torí pé oore ọ̀fẹ́ ni mo ní bẹ́ẹ̀ yẹn ìfẹ́ mi ni wọ́n ní tán fi ń béèrè bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ṣe nǹkan tí wọn ò béèrè wọ́n máa ń try láti sọ fún wọn pé wàhálà tó máa ń mú dání wàhálà tó ní nínú ó pọ̀ gan unlike irú eléyìí nísìnyí mo lè mú topic kí n wá discuss ẹ̀ ewì ò gba bẹ́ẹ̀ ewì gba time ewì gba ìsùn ewì gba ìrìn àjò tí n bá lọ sí studio just one complete a day ni njọ́ tí n bá ti lọ studio lẹ́ máa rí pé tó bá mi ní lè ṣe program mi live báyìí mi ní lè ṣe program mi mọ́ kí n tó wá lọ sí studio yóò ti gbọ́jọ́ méjì already plus ọjọ́ tí màá fi lọ studio ọjọ́ mẹ́ta ẹ rí pé kò encouraging káwọn èèyàn tó máa wò dáadáa ó máa súyàn n tó fà á nìyẹn kì í ṣe pé bóyá mò ń dánu àwọn tó nímọ̀ nípa nǹkan tí mò ń sọ òye yé wọn àwọn tó understand pé Awíkonko kì í dédé sọ̀rọ̀ tí ò bá nídìí òye yé wọn. So àwọn èèyàn kan ń bẹ tó yẹ pé tí wọ́n bá ń wò ẹ́ anywhere àtàn ti ń wò ẹ́ wọ́n máa share ẹ̀ because everybody mọ̀ wípé Awíkonko ò ní dédé wá sórí social media láti máa wá blab I will always come with point to prove ó dẹ̀ máa jẹ́ nǹkan tó jẹ́ ní o because kò sẹ́ni tí mo lè mú ṣeré nu gbogbo ẹ̀yin tẹ́ wà lórí social media àná ọjọ́ orí mi gan mú yàn ṣeré mọ́ and mímú yàn ṣeré ò sí ní culture mi ò kí ń dédé lọ sórí social media owó lẹ fi ń ra data náà owó lẹ fi ń wo YouTube owó lẹ fi ń wo Facebook so ó máa ń jẹ́ nǹkan tó máa ń touch èmi náà mo wá fẹ́ mú quality wá fún yín quality yẹn kẹ́ ẹ lè bá jèrè ẹ̀ kémi náà lè jèrè ẹ̀ especially àwọn tó fẹ́ rí fún mi gbogbo àwọn tó ń send sticker sí mi tó ń ra sticker fún mi àwọn tó fẹ́ rí fún mi ni gbogbo ẹ̀yin tẹ́ ń wò yín pátá lẹ fẹ́ rí fún mi ṣùgbọ́n tẹ́ bá fẹ́ ràn mí lọ́wọ́ dáadáa now ọlọ́yọ̀ mùkúrú gbogbo àwọn tó ń sọ wípé ìdíṣẹ́ ni làmọ́ ni lọ́lẹ̀ ibi tí mo ti ń ṣe ni mo ti ń jà bí torí pé bẹ́ẹ̀ ni mo ti ń rówó ńlọ jẹ́ kí n tẹnu mọ́ ìgbà tí mo sọ lẹ́ẹ̀kan wípé ìtàn tá à ń sọ àní stop ẹnìkan ni bọ́ jẹ́ pé bẹ́ẹ̀ ló ti ń rówó òṣèlú mọ̀mọ́ ṣe propaganda òpònú ló lè sọ pé propaganda ni nǹkan tá à ń ṣe ó ti túmọ̀ sí pé onítọ̀hún ò lóye tàbí ká ó jẹ́ pé kan nínú àwọn Fúlàní ọmọ Ọ̀yọ́ nìyẹn kò sí propaganda nù nǹkan tí mò ń ṣe ìtàn là ń sọ ẹni tí ó bá dá lójú ni kó jáde ẹni tí ó bá dá lójú tí ó gbà kó jáde pẹ̀lú ẹ̀rí mi kó mú mi tàn mí jáde mi sásọ pẹ̀lú ìfọwọ́gbáyà wípé Àtìbà tó tẹ Ọ̀yọ́ dó ń pẹ̀lú àwọn Olúyọ̀lé ni wọ́n jọ tan Aláàfin Olúẹ̀wù sọ́wọ́ Abdulsalami tọ́jọ́ ọmọ Ṣéwù Álímì Abdulsalam tọ́jọ́ ọmọ Ṣéwù Álímì tí wọ́n fi pa Aláàfin Olúẹ̀wù ńgbà náà ìbẹ̀rù ló lé Àtìbà kúrò ní Ọ̀yọ́ lé àti environment Ìlọrin ń pé Abdulsalami tó lè rẹ́yìn Olúẹ̀wù tó lè fọ́ Ọ̀yọ́ ká kó mọ́ wà áfítà òun kó mọ́ jẹ́ kórí òní ó padà sọlẹ̀ sí ìbáwọn Abdulsalami náà pa Àfọ̀njá àwọn náà rẹ́yìn Aláàfin Olúẹ̀wù ló fi sákò ló fi dá lárìn kiri kó tó rìn gbèrègbèrè kó tó rìn débi tí Àgọ́dọ̀yọ́ wà kó tó fọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yín bá Àgọ́dọ̀yọ́ lọ́wọ́ àwọn alágọ̀ọ́ àtẹlẹ́bú so kẹ́nìkan wá pè yẹn ní propaganda ìrònú Aláàfin ti fẹ́ pa bàbá rẹ o ìwọ náà kú òǹbí máa wọgbó lọ igbó nílé adẹ́tẹ̀ kì í gbé láàrin ìgboro ìrònú Aláàfin bò àbérònú tèmi ní ń dẹ̀yìn Ọ̀yọ́ láàmú tẹ́ fi ń lérí àléénú bíi akọ aláǹgbá lórí social media nǹkan ní tèmi bá wá sọ́yọ́ bàbá òun ò ní délé pé kí ni ó ṣe fún mi tí ń bá wá sọ́yọ́ Ọ̀yọ́ òwú mi wá mi ní nǹkan tó wà important láti ṣe lọ́yọ́ ni màá wá sọ́yọ́ máa rí rìkọ́ọ̀dù fídíò ẹni tó bá sọ fún mi pé Ọ̀yọ́ yìí ṣe ibi tí mo gbọ́dọ̀ lọ ọ sọ reason tó fi jẹ́ bẹ́ẹ̀
bóyá àwọn ará Ìbàdàn sọ pé kẹ́yìn ọmọ kọjá ń bàdàn, bóyá ẹ lọ Ìlọrin wọ́n ní ẹ má kọjá, bóyá ẹ lọ Ògbómọ̀ṣọ́ wọ́n ní ẹ má rìn, ibi tó bá ti wù mí mo lè lọ. Mi tí ní nǹkan tí mo fẹ́ mú ní Ọ̀yọ́ ni, so get out. So wàhálà Aláàfin ò ní nǹkan kan tí ó ṣe. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ẹ jẹ́ máa lọ. Ìyín ni wọ́n dúró náà kí n má bàa jẹ̀kọ́ tó léegun. Àkàndá ló ti ń wélé ọ̀jẹ̀nu mi lọ. Ìyẹ̀rú ọ̀kí bí n bá wí lájò wọn ò ní gbé ránṣẹ́ lé. Àbọ̀ mi mọ̀ rẹ́ o, àbọ̀ mi mọ̀ rẹ́ o, mo ti jíṣẹ́ ràn mí. Àbọ̀ mi mọ̀ rẹ́ o, mo bẹ̀rù àgbà. Na wetin dem do to Baba Ọba, God bless you. Àti ìrètí Baba Ọba yanjú ẹnìkan tó ń lérí lórí social media. Èmi mọ̀ ti screenshot yẹ o, wọ́n mọ̀ báyìí fáwọn ọlọ́pàá o. Àwọn lágbófinró. Orúkọ rẹ̀ kúkú ń bẹ lórí Facebook, àkáǹtì ẹni. Orúkọ rẹ̀ ń bẹ ń bẹ. Àádẹ́ wa. Ìwọ lọ sọ pé kẹ́nìkan mọ́ rìn bí kan o, bóyá bàbá rẹ̀ ló nílẹ̀ ọ sọ o. Bóyá wọn gómìnà Ṣèyí Mákindé tó ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o, ọ sọ o. Ọba ló nílẹ̀ irọ́ o, gọ́fìnà ló nílẹ̀ nísìn o. Rí gọ́fìnà gan lè yọ ọba dànù o. Òṣìṣàgbára kan tó bá ó ṣe o. Ẹ like ẹ follow page mi lórí Facebook, Awikonko TV official. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ ẹjá sọ lórí WhatsApp nìkan +234 904 851 9362 +234 904 851 9362. The threat they made to you confirm that they did what they did to Baba Ọba. Bẹ́ẹ̀ni. So oríṣiríṣi àwọn ẹgbẹ́ ni wọ́n dìde látàrí ikú Baba Ọba. Mi fẹ́ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Àwọn ẹgbẹ́ kan bẹ́ẹ̀ nu wọn tó jẹ́ pé wọ́n ní fàtì lọ́wọ́. Àwọn tó tẹ̀lé Baba Ọba lọ sáàfin, àwọn tí ó sọ̀rọ̀ nu wọn ti sọ̀rọ̀. So mi wá fẹ́ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Tó bá tásìkò ọ̀rọ̀ jẹ jáde. Títí ìgbà míì tí mo tún bá ń pàdé, mi ò ní gbọ́ bí sí, ẹ ní gbọ́ bí sí mi. Àti mi àtẹ̀yìn kájọ fà ikú dẹ́gbẹ́ra. Ẹ̀yin tẹ́ fún mi sticker, mo mọ̀ lóore o. Ju bẹ́ẹ̀ ṣe máa ní lọ́kàn lọ o. Abokasi Jebuwan, God bless you baba. Mr. Lani Ìfọlọ́runṣọ́, mi ò ní gbọ́ ku yín. Àrólé Aníkìnìún ẹ̀ ní mọ̀ ní ráńgbà kọ̀ọ̀kan. Títí ìgbà míì tátùjọ pàdé, ibi ò ní bá yín, ibi ò ní bèmí náà. Ẹ má gbàgbé o. Ẹ bá mi share program yìí. Ẹ jẹ́ ó délé kó dóko, kó dẹ́sẹ̀ kú kó dọ́nà jíjìn. Oore kan tẹ́ lè ṣe fún mi nu. Oore ẹlẹ́ẹ̀kejì ò ní pé ìgbàkígbà tẹ́ bá ń wo YouTube, tẹ́ bá ń wo program mi lórí YouTube, anything tó wù kí n ṣe tẹ́ bá ń wo lórí YouTube, tẹ́ bá ti rí advert ńbẹ̀, ó máa ń gbé kinní kan wá skip. Tẹ́ bá ti skip ẹ̀, kò ṣàǹfààní fún mi o. So àwọn advert yẹn náà kì í pọ̀ bí 30 seconds, 1 minute, 2 minutes ó pọ̀ tán. Tẹ́ bá lè máa bá mi farabalẹ̀ wo àwọn ìpolówó ọjà yẹn. Ìgbà yẹn lẹ tó ń ṣàǹfààní fún mi. Ìgbà yẹn lẹ tó ṣoore fún mi. God bless you, sir. Let your work goes beyond Nigeria. We need you in Benin Republic to come and discuss about our Yoruba and their palaces. We have Yoruba Obas in Benin Republic. Of course. Ẹ lọ́pọ̀lọpọ̀ ọba Yorùbá ní orílẹ̀-èdè ilé olómìnira Benin. Bẹ́ẹ̀ni. Ó dáa, mo ti gbọ́. God bless you. Ó dàbọ̀ o. Lórí YouTube, ò ní gbọ́ ku yín o. Bye bye.